ba n se menstruation o ma n fun mi ni pains to po gan bi keyin ma ro mi kinu ma run mi oruko mi ni arabirin Oriyomi Zainab mo n gbe ni oke mole katakara ni mo yan layo emi lodi si kan dabe fun omobirin tori o sele se mi gangan igba to yi mo dagba ti mo ba n se menstruation o ma n fun mi ni pains to po gan bi keyin ma ro mi kinu ma run mi and again ti ma fe bimo o ma n fun mi ni long labor hospital ti mo lo o na ti so fun mi pe abe tan da fun mi ohun lo fa mo ro gbogbo awa obi ati alagbato gbogbo omo obirin wa ka ma je kan ma dabe fun won mo tori ewu to wa nbe o po gan oro mi olopin.